onílàájọ́ ọjọ́ bí rẹ̀ o mo kí ẹ kú oríire yèyé mi. Àgbékẹ́ ọlá mo tún ti dòde. Àgbékẹ́ ọlá ọmọ àdìràlà ẹ̀ṣọ́ ọmọ àdìfọ́ ọjọ́ gbogbo dára bí ẹ̀gbìn. Happy birthday to you. Ọmọ Bóníkẹ́ ọmọ dámi lóhùn ìwọ ní pé gbà. Aya Abdulsalam ọmọ dámi lóhùn ìwọ ní kó bẹ́ẹ̀ fún. Àìṣà mo ní o máa dámi ní gbèdégbà ẹjọ́. Ẹ bá mi pè é. Ní gbèdégbà ẹjọ́ àtọ́ká àdéhùn ọ̀dàmí ló ìwọ ní kó bá fún àjídèwé sáyìn tó fún ẹ̀ lílo àgbọ́n kò sóhun ṣáàlì ti ìpín bẹ́ẹ̀ olóko sábà pẹ́nu bá wọn dàbí èwe ni ní bùrìbùrì kó bá jíjẹ ẹ̀sìn ọmọ aráyé onífẹ̀gbà kan ló ń jẹjà nídùnnú rẹ̀ onídìbànújẹ́ onímọ̀ọ́fọ́ oníhòòfò onígúnlẹ̀ ṣèbùdó òfò ìwọ ò wá nínú gbé sọnù bí ó ṣe fi ọmọ iwájú iwájú lójúkùn gbé ọlẹ́rìíwájú rẹ̀ ò ní ilẹ̀ títí láéláé lọ́dún bá ti dé bèrè fún amọ́mọ́ tutù wá sílé ayé ilé ayé rẹ̀ ò nítorí kòtò bí ẹ̀rọ afami ìgbà rẹ̀ ti ń dùn yọ lọ́wọ́ bò níjó kan gbogbo ara Abdulsalam wà mọ́ ọ̀dá mi lóhùn ìwọ ní kéésì o àtọ́kẹ́ àdé ọmọ ọ̀dá mi ní gbèdégbà ẹjọ́ àtọ́kẹ́ àdé dẹ́kun jẹ́ ìbọ̀dé lọ́hùn bàbá tó jẹ́ ọlọ́mọ yọ nílé o ọ̀yọ́ aláàfin òjò pàjẹ́kẹrẹ ọmọ àtìbà adéyẹmí àtàndá kúkú láláàfin ọ̀yọ́ jẹ́ láyíwọ̀ ọlọ́mọ olùkọ́ ewu adéyẹmí ọmọ olùkọ́ ewu ojú pákókó mọ̀mọ́ fọ́ o àgbàrá òjò tí ń bá níjà tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni ọmọ àbájá òwòkọ̀ ẹni lè ní kọ́ o alábàájà àjá èlé ọ̀yọ́ dùn joyin lọ dùndún láláàfin ọ̀yọ́ ń jó ikú tó pa ọmọ tí bàbá ń dúpẹ́ àrùn tó ṣọmọ tí a ò gbọdọ̀ gbìn alábàájà àjá èlé ẹni sàn kó bá pààlọ́ láàfin àpagbé ẹni ọ̀yá bá pààlọ́ láàfin àpagbé ẹni sàn pọ̀nà bá pààlọ́ láàfin àpagbé ni ìwọ lọmọ àkóbálé ńlá ọmọ àjábá òde ojú pọ́kókó mọ̀mọ́ fọ́ o àgbàrá òjò tí ń bá níjà tí ń gbòde bàbá ẹni lọ́wọ́ ẹni àwọn ọgbọ́n mi ti mọ kiri àwọn ọkọ rẹ̀ Ìlọrin àbọ̀dá ẹnu dùn júyọ̀ Ìlọrin gèrè àlìmí tèmi ìlú tóbi tó yàn ò léegun lọ́wọ́ ẹ̀sìn léegun lé wọn kàkà lóró bẹ̀ lẹ́wọ̀n ọba tí fi kálámù dáwọ̀ lẹ́ẹ̀kọ́ àmì ṣe kánjúkánjú àyídòkó láyé wọn méjì ní ọ̀tẹ̀ ọmọ òpó bọ̀ ọ̀rọ̀ kìtì èyí tí bẹ́ẹ̀ lálẹ́ èdè ọ̀yún òpó bọ̀rọ̀ kìtì èyí tí bẹ́ẹ̀ lálẹ́ èdè ọ̀yún òpó bọ̀rọ̀ wọ́n ní akọjú ẹ̀ síná iná bọ̀rọ̀ wọ́n ní akọjú ẹ̀ sómi omi ò gbọ̀rọ̀ wọ́n ní afipọ̀ ti tó lé ọtí tó lé tí ó gbọ̀rọ̀ wọ́n ní afọ́mọ tó lé ọmọ tó rálẹ̀ tí ò gbọ̀rọ̀ ńkọ́ wọ́n ní akọjú ẹ̀ sógun ogun náà làkúndá lọ tí ò padà wálé mọ Ìlọrin gèrè àlìmí tẹ
èmi ìlú tóbi tó yàn ò léegun lọ́wọ́ ẹ̀sìn lógún ilé wọn kàkà lóró bẹ̀. ọmọ ọbẹ̀ níbẹ̀ ṣó àtẹ́lẹsẹ̀ abẹ́ náà pẹ́pẹ́pẹ́ lòun sọ̀rọ̀ o àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀ náà o òjòjò níṣòro kó má lè nájà òkòkò làrọ̀ tá lè àbùkù oníkà ọlọ́run ọ̀bọ oníjọ́ tẹ́ ọmọ ọbẹ̀ níbẹ̀ ṣó àtẹ́lẹsẹ̀ abẹ́ náà ojúmọ́ ní mọ́kámọ́jẹ́ ọmọbí lórí àtòjò ojúmọ́ làwọn ọmọ ọ̀rẹ́ ọ̀làgbára ọlọ́run ọba àgbẹ̀ṣe tán fẹ́ máa rè ìlú àrò àlùkòjè tán fẹ́ máa rè ilẹ̀ òsì bàbá pẹ́ta ló ń kọ́ àwọn èrìṣẹ́ létí o máa pẹ́ mi láàgbékẹ́ ọlọ́run máa jí lálà ẹ̀ṣọ́ máa jí fọjọ́ gbogbo dára bí ègbìn ní máa pẹ́ mi láàgbékẹ́ ọlá ìkòyí ẹ̀ṣọ́ ni mi ọmọ ẹrù fi ìsàn